Olóhùndé o olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò dí ọ̀rọ̀ o tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé. Olóhùndé o olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò dí ọ̀rọ̀ o tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé. Ìfúnwọ́ níbẹ̀ nínú adìyẹ táwọ̀ di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ bá wí ẹ tètè bọ́ bá wí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n o Olóhùndé. Ìfúnwọ́ níbẹ̀ nínú adìyẹ táwọ̀ di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ bá wí ẹ tètè bọ́ bá wí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n o Olóhùndé. Ẹ fi tọ́lá lọ mí pin ó ti gúnrégé níbo ni wàhálà ti ń bọ̀ ẹ wò dí ọ̀rọ̀ wo á ti ṣèyí sí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n o Olóhùndé. Fi tọ́lá lọ mí pin ó ti gúnrégé níbo ni wàhálà ti ń bọ̀ ẹ wò dé ọ̀rọ̀. bí aláṣẹ là ẹ mọ̀ ǹlẹ́ o mo ṣe yín pẹ̀lẹ́ gan-an ẹsẹ̀ wa ò pé níyìn. bẹ́ẹ̀ ni bàbá yẹn kúrò jàre. n ò rí ẹgbẹ́ bí àti àkànjí. àkànjí àti ẹgbẹ́ bí wọ́n sáré lọ bì kan ni wọ́n sì sọ yí pé gbogbo bẹ́ẹ̀ bá ṣe pín ogún òun ò tẹ́ wọn lọ́rùn. tọ́ ẹni tí mo fi pè yín láàárọ̀ yìí òun ni pé ogún ẹbí aláṣẹ là pátá ilẹ̀ tó jẹ́ ta aláṣẹ là ńlá pín. ẹ ó kalẹ̀ o gbogbo ẹbí aláṣẹ là ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ bẹ́ẹ̀ ṣe pín tí ò ní síjà ní tèmi èyí tẹ bá ti mú fèmí èmi ti gbà ó. ẹ̀yin bàbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi arìnrìn àjò ni mí. bẹ́ẹ̀ni. bí mo sì wá dé tí mo bá yín báyìí pé ìdí ogún yín lẹ bọ́ sí yìí inú mi dùn pọ̀ ó sì ṣe kòńgẹ́. n tó wá kù báyìí ni pé kẹ́ ẹ pín ogún náà kó ní kálukú máa lọ láyé wọ́ọ́rọ́wọ́ kó ní kálukú máa yẹ. ló bá tán. bàbá ohun tí mi fẹ́ sọ fún yín ni wípé ẹ̀yin náà lẹ mọ́ pa lówe pé ìka tó bá tọ́ sí mú báyìí la fi romú. ẹ wo ilẹ̀ tó tọ́ sí èmi Àlàmú òun ni kẹ́ ẹ gbé fún mi. olórí ẹbí ẹ ṣeun ẹ tàgbà fún wa àṣẹ àgbà yóò sì kanlẹ̀ àṣẹ o. ẹ rí àwọn bàbá wa tí wọ́n ti kú tí wọ́n ti rè wálé àṣà bí wọ́n jẹ́ kù ní àbí. bẹ́ẹ̀ni. ó sì tọ́ka fàdúrà ránṣẹ́ sí wọn. bẹ́ẹ̀ni. kọ́ba onílẹ̀ kọ́ba ayọ̀ erùpẹ̀ búburú kúrò lójú wọn. àṣẹ. kó tọ̀run wọn nísìnyí. àṣẹ. kẹlẹ́dùn àjẹká náà lè ṣe ilẹ̀ fọmọ. àṣẹ o. gbogbo yìí tẹ́ bá ti ṣe gbogbo rẹ̀ mọ́ fọwọ́ sí. ìwọ Àlàmú. bàbá. ọwọ́ àmú ọwọ́ ṣàlẹ̀ níbi tẹ́pẹ̀ gàùn. ká tó dé sàlẹ̀ odò. ayo. ilẹ̀ tó tóbi hùn. ayo. ọwọ́ àmú bẹ́ẹ̀ hàn. èmi Àlàmú nù. ìwọ adéní. sórí èyí tí wàá ń bẹ ní ọwọ́ ọ̀dọ́dá lọ́hùn-ún ìwọ náà fọ́ọ̀mù yùn. tí ó kókò kó lọ. àyùn náà dá. ìwọ fọ́ọ̀mù yùn. àyùn náà dá. ẹ̀yin olóbìnrin ilé ṣe rí oko ọ̀pẹ tí ń bẹ nísàlẹ̀ odò lọ́wọ́ bíhun ẹ̀yin ẹ máa kọ ẹ̀yìn lórí rẹ̀ kẹ́ máa ṣepo kẹ́ máa jẹun bó ṣe wù yín. ẹ ṣeun bàbá. ẹ ṣeun. bàbá akúdóró ọ̀wá rí tiẹ̀ sórí ọ̀pẹ òyìnbó tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ lẹ́hùn àwọn ọmọ ọ̀pẹ kéékèèké hùn ìwọ lọ́ọ́ fọ́ mú yùn. gbogbo bẹ́ẹ̀ ti pín sí hùn kọ́dà àrẹ mo máa fọwọ́ sí. ọ̀dà bá tó Àlàmú sórí oko èyí tí ń bẹ ní mọ́dání àti ìsakété ẹgbẹ́ bí àti àkànjí ìwọ lọ ọbẹ̀ lọ́mọ pé bó ṣe pín fáwọn méjèèjì tí ò ní sí wàhálà. olórí ẹbí ẹ ṣe o. bàbá mi o. ìdòwú
ń bẹ lẹ́yìnkùlé máa bọ̀. ẹni fún àwọn ẹran yìí ló ń jẹ ni. Àjàyí ní ìlú wa. Ọtí gbọ̀n kankan kábíyèsí ìlú wa ti ṣètò bí àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ìlú wa yìí bí wọ́n ó ṣe fi ìmọ̀ ṣọ̀kan. èyí tí kábíyèsí ṣe ń dáa. kọ̀ wá tán síbẹ̀ àwọn ẹlẹ́sìn ìmàle kábíyèsí ti fún wọn ní ilẹ̀ pé kàn fi kọ́ mọ́sálásí. àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ kábíyèsí tún ṣètò ilẹ̀ fáwọn náà pé kàn fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ìdòwú ẹyẹ òwúrú la mọ̀ pé ń kà ibo ni kábíyèsí wa fún nílò ọ̀hún sí. lọ́nà oko. èmi kan ṣẹ̀ṣẹ̀ wọ̀lú ni sọ́ọ́rí gbogbo ayé ni ó gbọ́. gbogbo ayé ni ó gbogbo ayé ni ó gbọ́. ó ṣe wo ẹyin mo bá tẹ jẹ tó mo ń bọ̀. ire o làkèrè ké wọ mi ire o làkèrè kó wọdọ àsìkò mi ti tó o láti jẹ nìyàn. gbogbo bí tí mo ti mú ọgbà ara oko ọ̀hún nìhun ara oko ọ̀hún nìhun. ire o Àlàkẹ́ alágbo. Bákúdóró. bọ́ba ti wá ń jágbo ẹ̀ yìí kó o tiẹ̀ ní gbójú sókè. ẹ má bínú ọkàn mi ni ò sí ń bẹ̀. Ọlọ́run pè wá lérè wọ́n wá júwèé ìwé kan fún ọ omewé awogba. Awogba ọ̀hún ẹgbọ́n mi mo mọ àmọ́ mi ò mọ ohun tó ṣe. àmọ́ omewé awogba ìrẹ́ mọ́ já sí kọ́fí mọ́ sí ohun lèmi náà lò bọ́ba ti ń lè fewé awogba sí tí wọ́n bá rà á lọ́wọ́ rẹ lónìí wọ́n béèrè lọ́la èmi mọ̀ wí bẹ́ẹ̀ fún ọ̀dà máa pẹ́ lóko. ẹ̀gbọ́n mi mo tiẹ̀ fẹ́ wá rí yín fún kankan ni ẹ dákun ẹ má bínú ọ̀rọ̀ ọkọ mi ni mo fẹ́ fi lọ̀ yín ẹ wo wàhálà rẹ̀ pọ̀ kó fi mí lọ́kàn balẹ̀ ẹ gbà mí. ọkọ rẹ ọ sì kún di ìwà yìí. ó kún di ẹ o. ọ̀dà kọ burú mọ̀ gbọ́ n ó wẹ́ níran sí i bí mo bá wá bá a sọ bó bá lóhùn ọgbà èmi fúnra ara mi wọ́n mọ ohun tí wọ́n ṣe sí. inú mi ó dùn ẹ̀gbọ́n mi inú mi ó dùn ẹ ṣeun o. ìyá Kúdóró mọ́ ká lọ. ó ṣe ìyàwó mi. kánmọ́ ló lè wúre. ọ̀rọ̀ àwọn ọ̀pẹ kéékèèké yìí ọ̀pọ̀ ìbò ni o ọkà tí ẹ̀ ń wò bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ìbò ni nígbà wa parí gbogbo ẹ̀ tán tá a jókòó mọ̀lẹ́bí nígbà wọn pín gbogbo lẹ̀ tán tí wọ́n yọ̀ǹda fún mi ni. baálé mi ẹ̀ ń gbàgbàkúgbà o ìjọ ò gan-an làwọn kan tán fún yìí tó fẹ́ dàgbà báyìí tá a fẹ́ rọwọ́ mú lọ ẹnu ìjọ ò gan-an ní adúrú oko tí bàbá yín ní ibí yìí náà sì rí tán fẹ́ fún yín lẹ́sìn gbá. ìyá Kúdóró ńgbà olórí ẹbí ti sọ̀rọ̀ ẹni ò sì gbọ́dọ̀ fún kọ́mọ rẹ̀ ó tó fún èmi ń pè wọ́n lè wí fún wọn pé wọn ò fẹ́ bẹ́ẹ̀ ọ̀rí èmi sì wá tẹ̀lé òwe àwọn àgbà ni o ọ̀pẹ kí wọ́n wí ọ̀pẹ ẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú ọmọ adámọ̀ ń bàjẹ́ ọ̀pẹ kéékèèké yìí bá lè tún ṣe ọ̀pẹ ẹ̀kẹ́tẹ̀ ní bá tún ṣe yọ́ dàgùdà tí yọ́ lọ di àmọ́ tó ṣe ni. baálé mi wọ́n bá ti gbé yìí fún yín báyìí mo gbà bá gbé tọ̀hún fún yín báyìí mo gbà ó tẹ́ yín lọ́rùn ní àgbà bẹ́ẹ̀ ká lè gbégbé àlàáfíà. àmọ́ ogun ní pa ni ogun ní ńlá ni baálé mi ogun ò ní pa yín o ogun ò ní pa yín. ọ̀rọ̀ ogun léwu ló ṣe lèmi náà fara mọ́ ìyá mọ́ wa lọlé n bọ́ ti fojú sójú àwọn aláwọ̀ ọ̀dà mọ́. káwa mú Kúdóró wá sórí. àwọn gbọ́dọ̀ mú Kúdóró wá mọ́ wọlé wọ́n fẹsẹ̀ sọ. àwa náà yìí tá a fẹ́ sí lọ́tẹ̀ yìí àṣeyege la máa ṣe. a ti sòkò àjùlé ó ti pẹ́
bàbá Kúdóró. ẹ̀yẹ bí aláṣẹ la ẹ ti bínú àbí. àìrọ̀ o ìdúró sí i. ẹ dákun ẹ má bínú ọwọ́ mi bẹnu kankan lọ́ọ̀dẹ̀ ni àmọ́ gbà mo ti gbúrò yín mo bá sáré yọwọ́ kú òpin ní kí n wá yọjú sí yín ẹ dákun ẹ má bínú kàṣọrọ bí. bàbá kó má bà sí náà ni o ẹ̀yin àgbà náà lẹ bọ̀ bàbá tó tó ṣe bí òwe ẹ lí tá ọba rẹ nífẹ̀yìntì bí ọ̀lẹ là ń rí ìdí nìyẹn ta fi lé ká wá sábà yín o bàbá ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹ̀yin nìkan náà ni fìtílà tí gbogbo wa náà ń wò lójú nísìn la fi ní ká wá bá yín o bàbá ọ̀rọ̀ ṣíṣe tó wà ńlẹ̀ yìí bá a ṣe ṣe tí ò yẹ wa òun la fi wá bàbá. ẹ̀yin bàbá Kúdóró lórí ọ̀rọ̀ náwó tá a fẹ́ ṣe yìí ni ṣé bàbá yìí pé a lè ṣe ìnáwó nínú ẹbí aláṣẹlá ilẹ̀ títà sí èyí tá a ṣe lọ́tẹ̀ yìí mo fẹ́ kí ó lámìlaka ẹ wò mí bàbá Kúdóró mo ti dá àwọn ọmọ mi sínú oko pé gbogbo yẹn gan tó ń bẹ nínú àká mi kí wọ́n wọ sílẹ̀ kí wọ́n sì wó gbogbo rẹ̀ kí wọ́n máa kó bọ̀ nílé ká fi ṣòkú aṣòkú yìí ayé ọgbọ́n ọ̀run wọn mọ̀. lọ́rọ̀ ìnáwó tá a ṣe yìí lẹ́bi aláṣẹ la wọ́n fẹ́ ẹ wo ẹ rí ìnáwó tá a ṣe lẹ́bi aláṣẹ la yìí kíní kan ni wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe ìnáwó tán lẹ́bi aláṣẹ la káwọn ọlọ́tí wọn máa wá yẹnu ọ̀nà yín káwọn ẹlẹ́rìí wọn máa wá kànlẹ̀kùn fún yín páwọn ò gbowó ẹran àwọn ò lọ ẹ mọ̀ ń pẹ́ kọ̀dà báwọn n ò wá fẹ́ yín fún un èyí tí mo fẹ́ fún yín rèé ẹ wò lẹ́bí aláṣẹ là yìí ẹ lọ rèé wí fún gbogbo àwọn ọ̀rẹ́ yìí jákèjádò ẹ wí fáwọn àna yín ẹ pé kí wọn máa bọ̀ pé lẹ́bí aláṣẹ là ó àwa ń ṣe ìnáwó wọn wà rẹ̀ràn kankan fún yín tí wọ́n sì di owó lé àbá ọ̀gbọ́n wọn rẹ̀ràn kankan fún yín tí wọ́n di owó lé bó bá sì tún wù mí dàkejì ẹ̀wẹ̀ wọn ò ra màlúù jọ wọn wàá fi àrò ń fi ṣe àrò kan tí kálukú ọmọ lẹ̀rẹ̀ gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó máa gba àwọn àlejò ẹlẹ́mọ̀ wà ń bẹ̀ ògbùrọ̀ wà ń bẹ̀ ìṣẹ̀kẹ̀tẹ̀ gbogbo rẹ̀ tí fàájì ọmọ lọ ní. ẹ lọ rèé fọkànbalẹ̀ ẹ fọkànbalẹ̀ kí la lówó tí bí ká lè náà ni. òun sì wá rèé o ò rí àgbàdo rẹ tó pọ́n bẹ lóko òun tó pé rẹ̀ ní káwọn ọmọ lọ rèé kágbàdo wálé òun wọn fẹ́ pé káwọn ọmọ padà wálé àyà mi gbé gbogbo rẹ̀ pátápátá tí ò ní kù síbì kan. bàbá Kúdóró ó tẹ̀ tí wá dáa inú mi dùn ayọ̀ mi kún wo àgbàdo tó ń bẹ nínú àkáhùn gbèsè kan ni mo fẹ́ fi san tẹ́lẹ̀ gbèsè ọ̀hún ní fi san báyìí. ọ̀dà ọ̀rí gbèsè tọ́ lọ́sàn-án ọ̀kẹ́ mélòó àbí. ó pọ̀ díẹ̀ o. bàbá wa dọ̀wọ́rọ̀ wọ́ọ̀ràn Kúdóró ṣe o. bàbá Kúdóró. wọ́ọ̀ràn sí ọ wọn ti ní gbàgbé òbí ti. ọ̀gá gbòógì nínú ẹbí wa. ọgbọ ẹ káre o ẹ wọlé lọ wọn dúpẹ́ lọ́wọ́ yín o àbí kí lèèyàn ń lówó sí bẹ́ẹ̀ yẹn bá lówó sáyẹ kọ́ náà ni ẹ dákun ẹ̀yin obìnrin mi ẹ dákun ẹ mọ́ bínú mo ní kí n kọ́kọ́ gbọ́ tàkùn ọ̀rọ̀ yín sì yé mi bọ̀ ọ̀dà a máa retí o. a máa retí yín o bàbá. ìyá mi bàbá Kúdóró lọ́tún bàbá Kúdóró lọ́sẹ̀ a ní ìgbéraga bàbá òun pọ̀ ìyá mi ẹ jẹ́ ń sọ̀tọ̀ ìgbéraga ní síwájú ìparun ìgbéraga òun ti pọ̀ jù. kí a ló ń wí lẹ́nu bẹ́ẹ̀ àwa gangan tá a jókòó mi kan kí la dúró dé ṣe bówó làwa náà ń dúró dé. ìyá mi má fọ̀rọ̀ sílẹ̀. ṣé àwọn nìkan ni nínú ẹbí àwọn nìkan ni. èyí tọ́lọ́ ń gbọ́lá fún nínú ẹbí aláṣẹlà nínú èyí táwa náà sì jókòó tì náà nílé bí wọn jáde bẹ́ẹ̀ ni tí wọ́n fún mi tèmi. ọ̀dà mo ti gbọ́. àjíǹún bẹ nílẹ̀ yíyá rárá ní ewújì tó tóbi tó dùn lọ́fẹ̀ẹ́. Makuru ẹ kú iṣẹ́ o. ó dà ń pé mò ń gbóhùn ẹnìkan. bàbá ọkọ mi ẹ káàbọ̀. yóò dà fún inú rẹ ó dùn. ẹ̀gbọ́n mi ni. ọ ń bẹ lóko mo ti ń wọlé lẹ́mọ̀ ẹ sá ń bẹ lóko. ẹ mọ wọlé. ẹlẹ ẹ kú ọjọ́ mẹ́ta. tí o sí nǹkan. dákun ọ̀dọ̀ rẹ mo wá mo fẹ́ kó bò ńlá sírí kan ni mo sá mọ̀ pé ó ń káràkátà mo jẹ gbogbo owó tí mo fi ń ṣòwò pátápátá gbogbo rẹ̀ ló mọ̀ ti lọ ìsìn àwọn onígbèsè fi máa lé mi káàkiri mo ní sáré wá bá kó bò ńlá sírí gbogbo mi wọ́dọ̀ ẹ̀. owó òun wà tọ́kẹ́ mélòó. yóò tó ọgọ́rùn-ún lọ́nà méje ọ̀kẹ́. ọgọ́rùn-ún ọ̀kẹ́. lọ́nà méje. ẹ̀gbọ́n mi owó òun gbé pẹ́ẹ́lí díẹ̀.
kìlá wà jẹ́ sí ìmú sí ẹ̀yìn mọ́ rẹ lé nígbà ọba dọjọ́ rọ̀ ọba dọwọ́ rọ̀ lẹ̀ ẹ̀yìn wá wò mí lé n ó ti lọ rè ké sí ìyá tí mò ń tẹ̀yìn fún n ó pè kó mọ owó wá fún mi kẹ́ ẹ bá lè sanwó ọ̀hún ẹ gbọ́ ẹ mọ̀ tá lọ bì kan ẹ lọ rè fọkàn yín balẹ̀ ẹ gbọ́. aya mi o ẹ̀yin mọ̀ rẹ lé yín bá yín lọ́jọ́ rọ̀. ọ̀dà. bàbá kúndó ní lẹ́gbọ́n yẹn bá wá. bí rẹ̀ gan mọ̀ ń kó ní kátàkárà ni wọn ọ̀dà pípọ̀ lọ rẹ̀ gbowó kan wá kó lówó rẹ̀ lórí àwọn tó wá ra nǹkan lọ́wọ́ rẹ̀ wọn ò wá sanwó fún èyí wá di gbèsè sẹ́gbọ́n mi lọ́rùn èyí ò ní wọ́n fi ń wá ń ká. kí ló bí a ṣe sí. ní tiẹ̀ ní kí n ràn lọ́wọ́ ni. kẹ́ ẹ̀ ràn lọ́wọ́. àbí kí láà ṣe. lédùn ò mà ṣe o ìjọ kìíní àná tán pínlẹ̀ yìí mo nílẹ̀ yóò lè wúlò ìjọ ò gan-an ni èso ilẹ̀ yìí fẹ́ so ta fẹ́ rọ́wọ́ gbé lẹ́nu àṣé elédùà ó ṣé o adúpẹ́ lọ́dọ̀ ẹ̀ elédùà. èmi náà dúpẹ́ ìyá Kúdóró mo tẹ̀lé òwe àwọn àgbà ni wọ́n ní bọ́pọ̀ ẹ̀kẹ́ tẹ̀ bá ń dàgbà inú ọmọ ádámù á sì mọ bàjẹ́ ń borí pé wẹ́wẹ́ làwọn ọ̀pẹ yìí mọ̀dé sí wọn wà mo ní kó fọwọ́ jẹ́ ká mọ̀ tún ṣe ká mọ̀ sàrè sí rẹ̀ ọ̀dà ṣọ́ọ̀tì wa ń so báyìí àbí ọtí so ń bọ̀ rí bó ti so lọ́ọ̀rẹ́ kógi ànípẹ́ lọlé kí n jù dé ọ̀pẹ yìí díẹ̀. kò sí kánmọ́kánmọ́ kárí lé o. iṣẹ́ gan yìí ṣàṣekú ìbàdàn yẹn ṣe é ṣe. Kúndó yìí ta ṣe yẹn gan tó. Àlàmú sì bọ́ ta èwo ní sáwà torí pé bóyá kínní. ọ̀pọ̀lẹ́ngẹ́ mílíọ̀nù ọjà ó ẹ mọ́ bínú ẹ mọ́ bínú. sọ fẹ́ múra jù báyìí náà lọ ni àbẹ́wò ó tún ti ní. dá a báwọn náà abẹ́rẹ́ tún láfọ̀ṣẹ́ ni. bẹ́ẹ̀ ṣe wáyìí ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín wípé àwọn ẹbí fẹ́ jókòó lórí ọ̀rọ̀ ilẹ̀ tó ń bẹ ńlẹ̀ mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ fún mi ní àmọ̀ràn tó dáa bí n bá wá dé ọ̀dọ̀ àwọn ẹbí kí ni kí n sọ kí ni kí n wí. ṣó ti yá báyìí ni. báyìí èní ni. wo bí pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́ o gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù sórí ọ̀rọ̀ àmọ̀ràn mi fún ẹni pé tó bá ti dọ̀hùn táwọn ẹbí bá ń sọ̀rọ̀ tẹ́nìkan bá sọ̀rọ̀ tó bá lè wọ́n máa fi dọ̀bálẹ̀ gé ni wọ́n lè rí pé ọmọ gidi ní ọ̀hún. gbé gbogbo ẹnu ẹ sọ̀hún àbó gbọ́ ohun tá à ń wí ọ̀rọ̀ ọ̀lẹ̀ là ń sọ ó wà ní pẹ́pẹ́sẹ́ bó bá dọ̀hún kó máa lọ bẹ̀bẹ̀ kó máa lọ ṣe bí àròbó kọ́. gbọ́ mi ò jẹ ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí ọ̀rọ̀ ọ̀lẹ̀ kọ́ obìnrin pupa kan tó dàbí ààfin nú àwọn mọ̀lẹ́bí ṣé òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. gbogbo wọn pátá lẹsẹ̀ wọn ò pè. dúró ṣé obìnrin tó bú wa lọ́jọ́ tá à ń bọ̀ òde ẹmu nǹkan. ó wà ń bẹ̀. ó wà ń bẹ̀. sọ̀rọ̀ rẹ. àbá mi ni. tó o bá ṣe tán àti tẹ̀lé ẹ̀ gbogbo ìgbà tó o bá ti débẹ̀ ní kẹlẹ́ tó ń lọ yìí ṣèbáàjọ́ ń lọ náà ni. bẹ́ẹ̀ irọ́ àlejò lò. àbá mi ni gbogbo ìgbà tó o bá ti débẹ̀ tó bá ti ń sọ ọ́ lélẹ̀ báyìí ìṣe ni kó o máa fèlè pàdé wọn bó bá ti ń sọ ọ́ lérò máa fèlè pàdé wọn tagbára nítorí pé ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ ìkùrọ̀ gbogbo ìgbà tó o bá ti fojú bọ̀rọ̀ tó o bá fi pàdé wọn wọn á jẹ lórí rẹ̀ àti wípé wàá gbọ́ ilẹ̀ ọlọ́ràá tí wọ́n kọ́kọ́ pín òun èyí tán kọ́ pín látàyọ̀ àtijọ́ òun náà ni kò béèrè fún àwọn ẹbí gan pàápàá àwọn mọ̀ pé nǹkan kan ń bẹ lórí ilẹ̀ òun náà ṣe fẹ́ yọ̀ǹda fún wọn àbí. Àlàmú ọ̀rẹ́ mi o ti fẹ́ máa bínú sí má bínú wo mi wò jẹ́ kí n sọ kíní kan fún ẹ sàkátà pa àbáyé làgbàlagbà ń sí tọ́ tó bá ilé yín lẹ́nu díẹ̀ báyìí kẹlẹ̀ ń bẹ ni wo bí mi ìfẹ́ kú kan kò kí í róye ilé bàbá rẹ̀ gbé so létí sóhun gbọ́ o létí òun gbọ́ mi kò fẹ́ kú kan kò kí wo bí tó bá sagídí kò bá wọn sagídí àwọn tó bá jarí fọ. yóò dà fún yín yóò dà fún yín. ọ̀rẹ́ mi má gbà o. àwọn àgbà Yorùbá ló ní ká fọgbọ́n ọlọ́gbọ́n fi ṣọgbọ́n kò jẹ́ àpàgbà níwèrè. kò jẹ́ àpàgbà torí pé wọ́n mọ̀ pé ilẹ̀ ọlọ́ràá àkọ́kọ́ tí wọ́n ti pín un nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ẹ máa lọlé bí n bá kó ní ọ̀dọ̀ wọn mẹ̀lẹ́bí ẹ lọ jókòó mi ẹ máa mẹ́mú kalẹ̀. Àlàmú fìlà rẹ̀ bí n bá ti dé báyìí ẹ lọ jókòó tèmi ní ẹlẹ́mu. sórí òun ní ìbínú sí mi. ó ti ń lọ́rùn ṣẹ̀kọ́. ṣe sùúrù ọ̀rẹ́ mi sórí nǹkan tí mo kọ́kọ́ rò ní pé èmi ò mọ̀ pé torí ọ̀rọ̀ ọ̀lẹ̀ oko ọlọ́ra ọ̀hún ṣé bí orí ilẹ̀ ọ̀hún la ti máa lọ kákòkò.
kò gbọ́dọ̀ gbà o àmọ́ ó dùn mí tá a fẹ́ bá a lọ sí wọn ṣé wọn ò ní rẹ̀ jẹ́ tó bá dán. inú ẹ̀ kú bó ṣe dàgbà tó ń. nínú ẹbí wọn náà mo rò pé àfi méjì náà ní mbẹ. ìkànṣó náà ni. ìkànga obìnrin ni. ojú yẹn ti gbó ní ìkànga ń bẹ àfikàn wà ń bẹ ẹnu yẹn mú báyìí ó dàbí ẹnu abẹ. àfikànṣó ní bẹ́ẹ̀ bàbá àgbàlagbà tó tún wá wà pẹ̀lú wọn bẹ́ẹ̀. àparí lòun. èmi ò sọ báwọn. wo bí wo àfikàn wà mẹ yẹn máa mú jẹ ẹnu ẹ rí sọ báyìí bí aràn kí n boyún jẹ. olórí ẹbí inú mi ò dùn. fún ọ̀rọ̀ tí Àlàmú wa mú bá mi lé inú mi ò dùn nípa oko tá a pín lọ́jọ́ òní yìí ẹ wò mí oko tá a pín lọ́jọ́ náà wo bí ti bàbá Kúdóró wo bó ṣe rí. ó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà òun ẹ máa ń sọ wípé Àlàmú lágídí jù Àlàmú lágídí jù agídí mi wúlò ń gbà yàbí ò wúlò. ẹ̀yin ẹ̀gbọ́n mi á wù mí ká na sùúrù sọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí o àti pé á wù mí kọjá pé nǹkan tí ẹni kálukú wa rí gbà nínú ogún bàbá wa ní ká fọwọ́ mu o mo wí tèmi tó. dákẹ́ jẹ́ ń gbọ́ ọjà bàbá wíru ìrù ni wọ́n máa wí ń gbogbo gbà àgbàlagbà ń sọ wọ́n ṣẹnu ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ òun ta ló pè ẹ́ sọ̀rọ̀ ó tó jẹ́ ń gbọ́ràn o jẹ́ ń gbọ́ràn. ṣé bẹ́ẹ̀ rí bàbá wa ọ̀rọ̀ tèmi ò kú lè àmọ́ ó yẹ ká máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ká máa bẹ̀ wọ́n. ọ̀rọ̀ rẹ ò lé lóòótọ́ ẹ̀yin mọ̀lẹ́bí Àlàmú sórí agídí rẹ̀ dáa ó dáa pọ̀ jù ṣùgbọ́n a tóra wa pè ní mọ̀lẹ́bí ni ilẹ̀ ta fún bàbá Kúdóró ńgbà náà lọ́hùn asálẹ̀ kan la fún un. bá mi ọ̀rọ̀ yìí tẹ́ ẹ tún sọ yìí ẹ tún bọ̀rọ̀ jẹ́ nù. ẹ ọ wàá ṣe sùúrù bàbá pera wa jọ a tún ilẹ̀ náà pín. àfi kẹ́ ẹ ṣe o. ẹ ṣeun ẹ ṣeun. ẹ ṣeun o ó dàbọ̀. Kúdóró mélòó ní mọ̀ pé ọ́ wọ́n lọ bọ́ wájú. ọ̀gbẹ́ngbẹ́ ọ́. ṣé inú oko yìí ní sí láti dúró ló fi ró mi mu àbí àti ìfẹ́ délé. ìyá Kúdóró mélòó ní mọ̀ bá ọ sọ wọn fẹ́ bó ti ń bá mi bọ́mọ yìí wí wọn fẹ́ o. ṣé mo tún bọ́mọ wí ju ẹnu mi lọ ni àkẹ́bàjẹ́ ọmọ. ọ̀dà kọ̀ọ̀kúrò Kúdóró ọ̀pọ̀ ọ̀gbẹ́ngbẹ̀hún ọ̀dà ọ̀bìnrin àti fẹ́ẹ̀ délé nígbà bá délé ń sìn wọ́n bọ owó mi ọgbọ́ ẹ̀ṣọ́ kò yí ọ̀yà tó wájú tó wájú yọ̀dà fún ìrẹ́mọ̀ ká lọ. Ayo, akérèkọ bàbá bóyá èyí gọ sẹ́yìn ẹ̀kẹ́ náà ẹ̀yìn ọ̀pẹ ìdìbò ń da kújẹ yá bàbá akínikú gbọgbọ bàbá ìrìnàjò ló bá rẹ agere bàbá ọ̀dà lójúmọ́ mọ̀ pé bíi náà ni ó gbà yóò bà mí bí yóò sì bà mí bí. kàdéyìn àdépè èyí tó ta ní gbangba ní àbí ìdí ìbẹ̀ ní sàlẹ̀ àná. ọmọ wo ti yẹ. ẹ dúró mbẹ. wòmí arákùnrin ìwọ kọ́ ni bàbá Kúdóró. ìwọ ni bàbá Kúdóró wọ̀mí òjíṣẹ́ kú ni mí mo ṣiṣẹ́ tá a ti jẹ fún ọ. ọ̀dà kí lọ́ọ́ gbà lọ́wọ́. ẹ̀mí rẹ ni. mo gbẹ̀mí ọ̀dà kí tiẹ̀ ni kí ni gbẹ́gun bá lé ní bó bá kodò kó dúró ni mọ́ìsà bá lé ní bó bá kodò kó dúró àtẹ̀wọ́n tó ṣe àmọ́ mo mọ̀ pé dájúdájú ilẹ̀ ó pọ̀ ti ká o òun rẹ̀ ó sì bàjẹ́ àmọ́ ẹlẹ́sẹ̀ kan pọ̀ kí ó lọ láì jìyà ẹsẹ̀ yà á dára tó dà. kí ni. lẹ́mi ṣe kàtán tó ìtọ̀ wí
lẹ́ni iṣẹ́ kú tí wọ́n rán mi sí ọ èyí sì fi jẹ́ ni torí ẹni tó rán níṣẹ́ là bẹ̀rù ẹnìkan ìbẹ̀rù ẹni tí jẹ́ fún èmi mọ́ wíwá. ilẹ̀ ní kítíkítí yí ilẹ̀ bẹ́ẹ̀ ilẹ̀ ní kítíkítí yí àpájá ní tó ká ní apálaya ní tẹ̀rẹ̀ bó ká bá kẹ́kọ̀ọ́ apá torótoró. ẹ fi tọ́lá lọ mí pín ó ti gúnrégé níbo ni wàhálà ti bọ̀ ẹ wò di ọ̀rọ̀ wo a ti ṣe ìsí kọ̀rọ̀ yìí máa dà fún un. bó bá lọ ikú ni èmi mọ wí bẹ́ẹ̀. níwájú èmi àrípẹ̀kọ́ ọmọba nígbó rẹ mọ èmi ò kò jà sí tẹnu bodò àkútúkù rẹ lọ́nà ọ̀run pọ̀ èmi mọ wí bẹ́ẹ̀. kàdá fún yín ìwọ àìníwọ òǹbẹ́mi ìtàwọn àkútúkù rẹ èmi ṣe kàdá ẹ̀yìn agbọ̀n tó tiẹ̀ gbé wáyé. bàbá obìnrin ọ̀hún dà. ó ṣe kí ni. ilé gan. kújẹyà akẹ́rẹ́kọ̀ọ́ ètò ìjọba ẹ lọ ṣe kí ni. ó lọ àbí kí ni wí. tó wá dá kí n fọwọ́ mi pa bí n bá pẹ́yẹ hẹ́ẹ̀lì mo burú ẹjọ́ ó lọ ọ̀dà àkàndùn mú yín lẹ́sẹ̀ ọ̀dà ìjábí aléwu ọ̀yà ẹ̀gbọ́n báyìí ilé ẹ̀yìn láwọn dàgí àyè àmọ́ níwọ̀ iná tẹ̀kọ́ jàǹkárì wọ̀wọ́ náà kó nú agbọ̀n jàǹkárì wèrè okòwò nú agbọ̀n mọ̀kọ́wọ́ nú agbọ̀n ọ̀họ́ olóhùn ń bọ̀ kó sọ́ọ́lọ́ oyin ìgbà tó ń rọjà owó lọ kàdá fún ọ sọ́ọ́lọ́ wo ìmọ̀ gbé ajẹgbẹ́ nígún jẹbọ ajẹgbẹ́ lákàlà jòkú mo gbé ọba níta ló pa ọ́ ẹlẹ́mìí ṣe kàtán ni èmi ṣe kàtán tẹ́tẹ́ mọ́rin. olórí burúkú làwọn ọ̀kẹ́rẹ́ yìí ibi báyìí lẹ fi ṣe lé gbogbo ọjọ́ ni tó le ọjọ́ kan ni tó lóhùn. rọ́ńbẹ́ ṣéyàn ní tàbí ẹranko ó yá máa bọ̀. ẹjọ́ kan má pa ń bọ́ ṣe pa bàbá mi. kí lorúkọ rẹ? Kúdóró. Wọ́n pa bàbá rẹ. Àwọn èèyàn yìí tún ti débí. Ìwọ ò tún kú mọ́. Ikú kankan ò tún pa ọ́ mọ́. Yá lọ. Ikú ò lè pa ẹ́. Ṣé o ti gbọ́? Àwọn èèyàn yìí ó ga o. Tẹ̀lé má bẹ̀rù o. Bàbá Kúdóró. Wọ́n ti pa bàbá Kúdóró. Wọ́n ti pa bàbá Kúdóró. Bàbá Kúdóró. Wọ́n ti pa bàbá Kúdóró. Rọ́bẹ̀. Bàbá ọmọ mi ni bàbá ẹ dákun ẹ jẹ́ bàbá ẹ ṣe Kúdóró. Ó ti yé mi ikú kankan ò tún pa yín mọ́ àrùn kankan ò tún ṣe yín mọ́ ó yá ẹ di ògún mú. Bàbá o Kúdóró ó wà ń bẹ̀ bàbá o ẹ rẹ jù. Bàbá síbẹ̀ ní ẹná wà àṣírí kan tẹ̀lé sọ fún mi tọ́kù sọ́lẹ̀ kan náà gbà tẹ́ ẹ lọ. Ìyá Kúdóró ọmọ ògiri létí. Kúdóró lọ sẹ́yìn kùlé. ó tẹ̀sí dá àmàlà o pẹ̀kú tẹ́ bóyá ó ti mú ẹ mú. Ó tọ́ ni bóyá tètè lọ ó gbọ́. Jókòó. ẹ ṣe bàbá fẹ́ràn. Ìyá Kúdóró. Bàbá. Èmi ni mo sọ fún ẹ pé mo fẹ́ sọ̀rọ̀ àṣírí fún ẹ. Alágbára ni mí nílùú mi. Alágbára gan ni mí
nítorí àpọ̀jù agbára mi ni mo fi kó ń lu mi mo fi wá sínú igbó ń bí báyìí. Inú igbó ni ibi tí mo wà yìí kó tó wá di pé àwọn èèyàn wá kọ́lé sí àdúgbò bí ló fi di pé ó lajú. Ìyá Kúdóró àpọ̀jù agbára mi òun ló fà á ní ìfiná ọmọ láyé o. Alágbára. Bàbá Kúdóró ọmọ mi yóò ṣe ọmọ fún yín, èmi gan ṣe ọmọ fún yín pẹ̀lú. Ìyá Kúdóró yóò ṣe ọmọ fún mi àmọ́ o wọ́ pàápàá ṣàyà fún mi nítorí wípé o ti bí àlàáfíà fún mi. Ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ẹ mọ̀ torí kan tí mo fi ní Kúdóró ṣe ọmọ fún yín? Mi mọ̀. Mi ò fẹ́ kí Kúdóró padà lọ sí ìlú bàbá rẹ̀ mọ́. Mi sì fẹ́ kí Kúdóró mẹ́lòmíì yàtọ̀ sí ẹ̀yin bàbá nípa ẹ̀yin ni bàbá rẹ̀. Torí pé kí ni? Torí ogún òun náà ṣe pa bàbá rẹ̀ lọ́jọ́ kìíní àná. Èèyàn lè ń fún ẹ lẹ́gbàá kì í jẹ́ kẹ́gbàá níyì. Bẹ́ẹ̀ ni bàbá. Ní ni mo fẹ́ mọ̀ bóyá òun. Kúdóró nǹkan tí mo ti ń kọ́ ẹ látijọ́ yìí bó ṣe ń yìnbọn èní ni mo fẹ́ mọ̀ bóyá o mọ ìbọn yìn. Ṣó o rí ewé yẹn òun lẹranko tó fẹ́ pa wàá gbé ìbọn náà wàá ṣe báyìí ó yá gbà. má yìn mọ́ ọkùnrin ni ẹ mo gbà fún ẹ ó ti dọkùnrin. Bàbá mi nígbà tí ẹ ti kọ́ mi bí wọ́n ṣe ń yìnbọn tí bá dẹnu oko kan tí bá rí ẹkùn àbí kìnìún báwo ní ṣe ṣe. ọkùnrin ni ẹ Kúdóró tó o bá dénú igbó tó o rí kìnìún tàbí ẹkùn orí kọrùn ọrùn mi yìí wàá gbé wàá nà á sílẹ̀ tó o bá ti nà á sílẹ̀ wọ́n ti délé nìyẹn. ṣé o ti gbọ́? á dáa fún ẹ o ti dọkùnrin o ti dọkùnrin Kúdóró ikú kankan ò tún ní ẹ pamọ́ o gbọ́ ó yá gbàgbọ́ náà níṣó ń lé. mo rò pé ẹni yìí ni. máyì ó yá níṣó ń lé o gbọ́. bàbá o ti dán ọmọ atún. ọtún yìí mo ibi yẹ pé Àlàmú wà mí. a ṣe gbọ́ ọ̀nà. ẹyin aṣèpanu ló jíṣẹ́ fún mi lánàá pé kábíyèsí ní àpàdé láàfin. olóyè bàbá náà ti gbọ́ ọ̀nà ìdí nìyẹn tá a fi wà hàn yìí. ó ti wà lọ́dọ̀ bàbá nulẹ̀. kábíyèsí o. ẹ ṣeun wo bàbá wa Àlàmú. Àlàmú kábíyèsí o. yóò dáa fún yín kábíyèsí o. yóò dáa fún yín. ẹ ṣe lálẹ́ kẹ́ dìde. ẹ ṣe lálẹ́. yóò dáa fún ẹ̀yin olóyè o. ajé ò mọ sọ̀kalẹ̀ sílé oníkálukú wa. gbogbo ohun tí ẹ bá ń dáwọ́ lé bá yóò já sí rere. àdúrà tèmi ò bá máa ṣe fún yín ni wípé kí ajé wọn sọ̀kalẹ̀ sílé oníkálukú wa. wọ́n ní mọ̀kànmọ̀kàn lóye ń kàn. Adjao. bàbá. kí ni tọ̀hún kọ́ wọ́ta ló wà. ń bẹ lọ́wọ́ mi. ó dà fún ọ gbẹmí. kábíyèsí o. ó dà fún ọ kábíyèsí o. Àlàmú. kábíyèsí o. fún òtó gbà fún òtó gbà. mo ti bá ọyọ ọtún òye ni ọtún òye. wọ́n lẹ́yìn ní gbé fún o ẹ̀yìn ni o. kábíyèsí o. olóyè ọ̀tún ẹ̀yin olóyè lélẹ́yìí mọ̀nà ká yìí ẹ mọ̀ wípé ìgbà tí Àlàmú wọlé bá mi yẹ̀ wò ọ̀pọ̀lọpọ̀ owó ló ti fi jíǹkì mi tó ní kó lórí ọmọ rí ń buta sí mi lẹ́nu kó máa wúyan tó fẹ́ lẹ́lẹ́ bíi tí kì í máa jẹ ẹ̀yin lẹ́lẹ̀ yìí olóyè ọ̀tún ẹ wà pín owó yìí ní orí òjò yìí ẹ gbọ́dọ̀ jẹ́ kó dájà alẹ́ láàrin yín. Àlàmú. kábíyèsí ẹ̀yin náà lẹ máa ń pa lóòwe kan lẹ ní iṣẹ́ òwò àpẹ ní ìpẹ́ṣẹ́ kábíyèsí kí n mọ̀ wọlé lọ. ọ̀ka ẹ̀ láyé Àlàmú ẹ má wàá gbàgbé o ọ̀rọ̀ tá a jọ sọ ń yẹ̀ wò bójú bá wá yẹjú báyìí. kórùn wọ́n yẹ.
kábíyèsí o. ọ̀pẹ̀lẹ́gẹ́ ilé ya. kábíyèsí o ìlọ́yà nù. Àlàmú yóò dà fún ọ. àṣìpa òrògùn alẹ́ sì wọ́dọ̀ ọlọ́ṣọmọdé gbàbọ́n lọ́wọ́ èmi náà ké sí kábíyèsí. ìyálóde lúkòsì olóyè ọ̀tún ẹ̀yin ẹ̀ mọ̀ yìí pé èèyàn ní í bẹ lẹ́yìn orò tó rò fi ń ké ni. bẹ́ẹ̀ni. ẹ̀yin lẹ́yìn ń bẹ lẹ́yìn ọba tèmi fi ń jọba àbẹ́ mọ̀ wípé bí ìlú kan bá ń bẹ tó ní ọba tó dáa tó láwọn òjòyè bí irú tiyín tẹ lọ́gbọ́n lórí tẹ sì ní làákàyè ẹ mọ̀ wípé àti olówó àtọlọ́rọ̀ àti àwọn ọ̀tọ̀kùlóòlù wọ́n mọ̀ ń nọwọ́ oore sáàfin wa báyìí ni. ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. àbúrò mi àbúrò mi ọ̀rọ̀ oko bàbá kó tí kábíyèsí náà ń gbẹ́sẹ̀ lé ó mọ̀ ń yà mí lẹ́nu àmọ́ o èmi mọ̀ yìí pé yóò lẹ́yìn. ẹ̀gbọ́n mi ẹ̀yin wo náà ní ṣebí lọ́jọ́ náà lọ́hùn nígbà tí a ní ká pín ogún yìí ní orí òjò rí ṣe bẹ́yìn lẹ́kọ̀ọ́ tẹ̀sọ́ dìjà kó tó di bíi pé kábíyèsí gbẹ́sẹ̀ lé ogún ẹ̀gbọ́n mi ara ń fún mi sí yín. àbúrò mi èmi. síta ni. àfẹ̀mọ̀ kó má jẹ́ wípé ẹ ní ìṣàkọọ́lẹ̀ kan tẹ máa ń gbà lọ́wọ́ kábíyèsí lérí ọ̀rọ̀ ogún. àbúrò ìrè ò dání orí ìrè ò pé ni ìṣàkọọ́lẹ̀ orí burúkú wo mo gbà àbúrò mi ló ń bá wí èmi àlàmú ló ń bá wí ẹjọ́ rẹ kọ́ mo ti pè é dúpọ̀ èmi pẹ̀lú rẹ ti jọ sọ̀rọ̀ èmi. ẹ̀yin ẹgbẹ́ aláṣẹlá ẹ wo ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀lẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀yin nìkan ni gbogbo wa lọ́rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n àbí. ẹ wo ẹ̀yin ẹgbẹ́ aláṣẹlá àdúrà wa yóò gbà yóò wá yóò kú ọ̀rọ̀ àmọ̀ràn tẹ́mi ni pé àfi ká bẹ́ ògún tó yẹ tó pa àlàbọ̀ gbọ́dọ̀ bẹ́ ògún fún ni ẹni pa gúrúgbòógì kánú ẹni pa kẹlẹ́wà gbòógì kóṣù gbogbo ẹni bá lọ́wọ́ nù kátàkátà kò ní pọ́nù ẹ̀ Àlàmú. òdodo ọ̀rọ̀ ni ọ̀pẹ́lẹ́yẹ wí torí pé tá a bá bẹ́ ògún jẹ́ kí n sọ̀rọ̀ torí tá a bá bẹ́ ògún èmi àti ọ̀pẹ́lẹ́yẹ la súnmọ́ Àlàmú jù wọ́n rò pé èmi àti ọ̀pẹ́lẹ́yẹ la pa Àlàmú á lọ bẹ́ ògún ni o. Àjàó owó tí mo jẹ ìyá ẹlẹ́mú bá wọ ìfẹsẹ̀. ọ̀pẹ́lẹ́yẹ Àjàó ikú pagbe bí ẹni ò dáró ikú pálùkù bí ẹni ò kó sùn ikú wa palékèlèké bí ẹni ò délẹ̀ fún ó mà ṣe o ṣáṣá Àlàmú ti wá lọ náà nu Àlàmú tó jẹ́ pé ọ̀kan gbòógì ni nínú mọ̀lẹ́bí yìí ó mà ṣe o ó lágbára. ó lágbára gan ni ó lágbára gidi nítorí pé ikú Àlàmú yìí Àlàmú jẹ́ èèyàn gbòógì nínú ẹbí aláṣẹlà tí gbogbo wa ń fa tòpa ẹ̀ tìrì náà ṣe bẹ́ẹ̀ rí. ikú tó pa Àlàmú èmi ló dá lágara ẹni tí ń fún mi lóúnjẹ jẹ ń fún mi ní mímú mu ìwòrò ń jẹ ìwòrò ó dáná o ikú tó yẹ kó pè mí kò burú á gbà fọlọ́run náà ni. wọ́n ní gbà fọlọ́run ní ìṣẹ̀lẹ̀. ẹ káàbọ̀ àwọn oúnjẹ ọba rẹ. kábíyèsí o. kábíyèsí o. kábíyèsí o. ẹ ti mẹ́rin tó pa Àlàmú. ẹ kú lédè ẹ kú aláfẹ́rakù ẹ ti mẹ́rin tó pa Àlàmú. ẹ wò mí kábíyèsí ní í ṣe ń pẹ̀lẹ́ o
ó ní àní rírú rẹ̀ mọ́ ó ní ẹ̀yin ẹbí aláṣẹlà ẹ ní fojú sunkún ara yín mọ́ àṣẹ Èdùmàrè ara yín mọ́. ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ ṣeun ẹ kú àwò ẹ̀yin ẹ bá kí kábíyèsí ẹni wọn kú ìṣojú wọn sì kú ìṣẹ̀yìn àní fi rẹ lẹ́yìn sọ fún ara wa. ẹ ṣeun àti ẹ̀ ní rírú rẹ̀ mọ́ ó wá kú iṣẹ́ kan tí kábíyèsí ní jẹ́ fún yín o kábíyèsí ní kẹ́ ẹ fi kan lára àwọn àbúrò olóògbé ìṣọkùnrin àbóbìn kán wá fojú kan àwọn láàfin láti lè mọ bí a ṣe ṣe ètò ìsìnkú olóògbé. tó ẹ̀yin ẹbí ẹ kú kalẹ̀ o ẹ̀yin ẹ̀ṣọ́ èmi ní ẹgbẹ́ bí àbúrò àlàmú èyí tí ń ṣe olóògbé. ìwọ mi ẹgbẹ́ bí o ṣeun ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ sọ fún kábíyèsí wípé àìbólíṣẹ́ rìn bó bá ṣe jẹ́ àákànṣe wọn. ẹ ṣeun o. aládùúgbò tó méjì bí alábùtà tó méjì bí alábù ojú ìṣẹ́jọ́ fún alábù. ẹ wá náà bá a bá rí kókékó tí ń pojú gbà ẹ ni a jẹ́ wípé òwe ní ń pa fún ni lálàmú tí ń ṣoore fónílé tí ń ṣoore fàlejò irú ikú wo láwàá pò pa àlàmú gan. èmi ò mọ̀ pé lóòótọ́ lòwe àwọn àgbà tí wọ́n pé kó a máa fo níkàsílẹ̀ àti máa mú lóore lọ. ọ ẹgbẹ́ bí dákun èmi mo ránṣẹ́ sí ọ kọ́ wá gbẹnusọ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ń bí jọ irú kú wo gan-an lọ́pọ̀ rẹ̀ mi àlàmú. kábíyèsí tí n bá sọ pé mo mọ orúkú tó pa àlàmú mo purọ́ ni o mi mọ. ẹ wò mí ẹ jẹ́ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là o tí a bá yẹ nìkẹ́ni àbí èèyàn kéèyàn tí ó bá lọ́wọ́ nínú ikú àlàmú ẹni tó àwọn ò ní jẹ́rìí ọmọ o. àṣẹ. kábíyèsí ẹ má bínú àárò kó àlàmú ni bẹ́ẹ̀ ni gbẹ́nu rẹ lọ. ẹ láyà o. ẹ rò ó kú àlàmú ẹ mọ̀ wípé èèwọ̀ àwọn òòṣà wa ní èèwọ̀ àwọn alálẹ̀ ní bá a gbọ́dọ̀ rókú èèyàn láàrin ìlú yìí bẹ́ẹ̀ ni ẹ wo ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ láṣọ owó a máa tán aṣọ a sì máa gbó ṣùgbọ́n ẹni kì í fini sílẹ̀ ẹni tèmi làlámù ó fẹ́ràn mi tọkàntọkàn mo nífẹ̀ẹ́ rẹ̀ dénú ẹni ikú àlàmú bà nínú jẹ́ jù tó tó èmi ò sí ẹ wá pé kí wọ́n rókú àlàmú ẹ fẹ́ kí ọ̀rẹ́ mi fi ẹ̀dọ̀ lórí òróòró kó sùn ni wòmí ẹgbẹ́ bí bọ́ ọ bá délé mọ̀ ọ̀rẹ́ ẹ̀ sí gbogbo ẹbí ni pé mo kí wọn mo ṣe wọ́n pẹ̀lẹ́ pé àní ríru rẹ̀ mọ́ ọdún ó jì síra wọn ọ̀hún wà ní mo pàṣẹ wípé oko ìdílé wọn tí mo gbẹ́sẹ̀ léwu lémi ni mo gbẹ́sẹ̀ kúrò lórí oko náà látẹ̀ní ó ní kí wọ́n lọ sínú oko yìí kí wọ́n máa lọ mú nǹkan oko kí wọ́n kọ yìí kí wọ́n gbé lọ sọ́jà amówó dání kí wọ́n lọ sílùú ìpínlẹ̀ kí wọ́n lọ ọ̀dọ̀ yá àṣàṣà kété kí wọ́n lọ ta àwọn ẹyìn fáwọn èèyàn kí wọ́n lè rí owó ẹyìn yìí ká máa fi ṣètọ́jú àwọn ọmọ ọ̀rẹ́ mi àlàmú. àlàmú ṣèyàn bí ìbá ṣe wípé wọn kì í rómi lójú akọni ni àlàmú ṣèyàn èmi lọ ní kó àlàmú dùn wàá gbọ̀wọ́ ẹgbẹ́ bí bọ́ọ̀ bá délé wọ́n ní kòkòkò báyìí láàárọ̀ fàdétí ọ̀ sọ fáwọn mọ̀lẹ́bí fọlórí ẹbí pè mí ní èèwọ̀ nílùú wa o ẹnìkan kì í ró òkú wọn sì gbọ́dọ̀ ró òkú àlàmú ọ̀gbọ́ àgbọ̀ yóò bá wa iṣẹ́ tí mo rán ẹgbẹ́ bí mo fẹ́ kọ́ jẹ́ fáwọn ẹbí yìí. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. kábíyèsí. wúrà ọlá. àwọn olóyè yín ń bá yín sọ̀rọ̀ láàfin lọ́sàn-án yìí wọ́n ní wọ́n roko àlàmú ọ̀rẹ́ yín ni ṣé lẹ́ ń lérí fùrù kọ̀kọ̀ lẹ́ ń lérí fùrù kọ̀kọ̀ ẹni wọn ò ní ro kábíyèsí mo mọ̀ wípé ẹni máa wẹ̀ fún ni bá a bá kú kábíyèsí àìmọ̀ ìfarapamọ́ fún un
ìlú àgídìgbò sì lọ̀rọ̀ yìí o kábíyèsí ọlọ́gbọ́n ní jo ọmọràn ní mọ̀ àti pé gan níjọ́ wo gan làwọn alálẹ̀ ìlú yìí sọ wípé kí wọ́n mọ̀mọ́ rókù nílùú yìí. wúrà ọ̀la lẹ́nu rẹ̀ dákun ṣé ọmọ ìṣe àti àṣà lumi jù mí lọ ni. ẹ ti gbàgbé ni kábíyèsí. pé béwé bá pẹ́ lára ọṣẹ ìmọ̀ ń dọ̀ṣẹ́ ni. ìgbà náà wá ń kọ́ dákun gbogbo nǹkan ló lè yín padà o ṣùgbọ́n báyìí ni ó ṣe nǹkan mi kì í yín padà ọ̀rẹ́ mi làlámù ọmọ làmú tó mi ni èmi mo sì làwọn olóyè mi àgbà tí ó bá gbójú gbẹ́nu ní ta màrìwò ṣùgbọ́n èyí tó bá gbójú tó bá gbẹ́nu má dalẹ̀ síbẹ̀ òun ní wí. ọ̀rọ̀ yìí ó ti ń ṣókùnkùn sí mi. ó ń ṣókùnkùn sí ọ ìwọ lọmọ nǹkan tó fẹ́ gbà ń di ọ̀rọ̀ yìí wò mí wúrà ọlá má fi lọ̀ mí ń dá sí kì í ṣọ̀rọ̀ tó kàn ẹ́ o bí n bá wá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn olóyè mi láàfin ọ ṣé bẹ́ẹ̀ mi mọ̀ gbà ọ́ láyè tó fi ń jókòó láàfin ló fi mọ gbogbo ọ̀rọ̀ tí ń lọ àbí ọ̀fẹ́ tẹ ọ̀fẹ́ kábùkù ìfẹ́ tí mo sì ní sí ọ ni bí ìbá wa ṣe bẹ́ẹ̀ ìwọ lè máa bá mi sọ irú ọ̀rọ̀ tó ń bá mi sọ ìyáálé rẹ lè sọ irú rẹ fún mi olórí àgbà wọn bí mẹ́tẹ̀lá rẹ débẹ̀. kábíyèsí ṣé ẹ wá ń bínú ni. kí n má bínú. ẹ má bínú. wò ó wúrà ọlá ọlá pé mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ ní bí ìbá ṣe bẹ́ẹ̀ ọmọ ẹ pé mo dájú lọ́ba o ń pè kí wọ́n lọ bẹ́rì rẹ fógun ni. kábíyèsí ẹ dákun ẹ fi èdè náà ẹ dákun ẹ fi èdè gbogbo ara kábíyèsí. kúdóró ìní ló fẹ́ dọkùnrin ìní ló fẹ́ dọkùnrin kúdóró kẹ́tí kó máa gbọ́ ohun tí mò ń sọ o Panṣó kan bí ẹ ṣe dúró tí bàbá mi tẹ̀sí tún dúró tì mí mo fẹ́ kẹ́ ẹ dúró tì Kúdóró ikú kan ò gbọ́dọ̀ pa àrùn kan ò gbọ́dọ̀ dín Kúdóró súnmẹ́yìn díẹ̀ Kúdóró òòṣà ńlá bẹ́ẹ̀ ṣe dúró tì mí tẹ́ dúró tì bàbá mi mo fẹ́ kẹ́ ẹ dúró tì Kúdóró fún mi ikú kan ò sì gbọ́dọ̀ pa àrùn kan ò gbọ́dọ̀ dín Kúdóró Kúdóró ọ̀ya sùsẹ́yìn díẹ̀ Kúdóró gbẹ́kúdé gbogbo bẹ́ẹ̀ ṣe dúró tì bàbá mi mo fẹ́ kẹ́ dúró tì Kúdóró ikú kan ò sì gbọ́dọ̀ pa àrùn kan ò sì gbọ́dọ̀ dín Kúdóró Kúdóró mo gbọ́dọ̀ gbé nǹkan sí ẹ lọ́rùn Kúdóró oya mbọ́bílà Kúdóró Kúdóró ọ̀rá ó ti dún ọkùnrin mo mọ̀ ń pọ́ wúwo Kúdóró dẹ́fìlà ọ̀yá bọ́ síbi òòṣà ńlá Kúdóró máa wò mí o àṣẹ iná níná fi ń jógi àṣẹ ohun lóòrùn fi ń ràn àṣẹ ọ̀gá ẹnu ọ̀gá ló ń gbé àṣẹ ẹnu èrè ló ń wà ó yá àdó ńlá o Kúdóró tó bá gbé àdó yìí tó bá fi sáré ó ti di alágbára nù yẹn Kúdóró àdó yìí
wọ́n tún máa ń gbé mi ṣùgbọ́n ẹni tí ò tí ì nọ́gọ́rin ọdún kò gbọ́dọ̀ gbé mi o ò gbọ́dọ̀ gbé mi o ò gbọ́dọ̀ gbé mi o ó yá Kúdóró gbà mú má bẹ̀rù ó ti dọkùnrin mú dání dáadáa o Kúdóró olùtọ́nẹ́nu látẹnu ẹni ìlọ mo fẹ́ pààrọ̀ orúkọ rẹ a máa jẹ́ Olóhùndé. Bàbá. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ o ò jẹ́ Kúdóró mọ́ o Olóhùndé ni o Olóhùndé o. Bàbá o. Olóhùndé. Bàbá. Olóhùndé. Bàbá. Gbogbo agbára tí mo fún ẹ àti tó gbà lẹ́ni mo fẹ́ kó o fi dára nígbà tẹ́mi náà wà ń Ṣàngó Òde bóyá o lè jọ mí mo fẹ́ kó o finú léyìí kó o fi dára kí n wò ó. Kára òde bàbá mo gbìyànjú. Abẹ́ fìdílé. Adjao. Kára òde bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá. Kára òde bàbá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá. Olóhùndé. Bàbá. Bóyá dára kí n wò ó. Bàbá. Ẹni Olóhùndé lórúkọ mi látòní. Olóhùndé. Tọ́ ìbá kọ́dá ìbá ṣẹ̀dá ìbá rígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà láàyè ìbẹ̀yìn yẹmí oṣòro mọ́nífíà àfijọ́ ẹ̀ tí ń jẹ láwùjọ ọ̀sá àfijọ́ ẹ̀ tí ń jẹ ní gbangba oko. Mo túmọ̀ yín lónìí o ká jẹ́ kójú mi ṣe. Bàbá ìbà olúbíkin ìbà ọ̀sán ìbíkin olúbíkin ló kọ́kọ́ já ewé ọ̀sán ìbíkin ló kọ́kọ́ wá gbò. Ọ̀rùn pábá yìí ní ìsáwọ̀ èdè ìlàwé òrì á máa ṣàwọ̀ òde ìlú gbogbo ohun tí n bá ṣe lé ní ẹjọ́ ojú mi ṣe. Òòṣà ńlá o wọ́n ní o dúró tì mí bó ṣe dúró tàwọn bàbá kó o dúró tì mí kíkú kan má pa mí o kárùn kó má ṣe mí. Ikú tí ń gbẹ́lẹ́ kó sí ara rẹ̀ ní gbẹ́ àwàsà tí ń walẹ̀ ilẹ̀ ara ẹ̀ ní wà ẹyẹ tó lóun ó jẹ ìkùjẹ̀bú ara ẹ̀ ní ó pa ọjọ́ tó gẹ̀dẹ̀ bá ṣe tá àti kú ọjọ́ yẹn ní ń pè èso gbogbo ẹni bá dáyé sọ mí ìwàrun ni kí wọ́n máa lọ ìwàrun. Ṣòǹṣò elégédé ò ní gbórí elégédé pẹ́ akọ aláàmù ò ní ṣẹ̀rùn méjì àwọn ọ̀tá mi ò ní ṣẹ̀rùn méjì àwọn ọ̀tá tìyín náà ò ní ṣẹ̀rùn méjì. Akérègbè yìí tàti wẹrẹ lọ́bọ̀ yìí ìtàkì òṣùmọ̀gbè lóbílẹ̀ abiyamọ ò ní gbẹ́kún ọmọ ẹ̀kọ́ má tàti wẹrẹ ẹ̀pà lónìí o má lè pa ohun ẹnu mi dà ọ̀yá ìwọ Akérègbè yìí á dìde lẹ̀ ọ̀yá má bọ̀ báyìí òkárì má bọ̀ báyìí ọ̀yá má bọ̀ níyìn ọ̀yá má lọ bẹ́ẹ̀ ọ̀yá jòkó lẹ̀ bàbá ṣé mo lè dá padà síbẹ̀ kí n tún dá padà ọ̀yá ẹ̀yin ló ní o má lè yíwùn ẹnu mi padà ẹ̀pà ló ní o má lè pààrọ̀ ẹnu mi dà ọ̀yá gbéra mi tó wà ọ̀yá má gbéra ódòkè ọ̀bẹ̀rẹ̀ gẹ̀gẹ̀ má gbé ódòkè ọ̀yá má lọ báyìí ọ̀yá má báyìí ọ̀yá jókòó bẹ́ẹ̀ bàbá ṣé ẹ ti rí ọ̀dà. olójúmọjú pìrí ojú wa fojú kanra wọn ojú kòró ìkojú kòró jẹ ọyá iná ojú òun dà. aṣọ àwọn bàbá mi o ṣáṣá kẹkẹ dùn bí worowóró àjà lẹ́sẹ̀ worowóró àjà méjì wọn á dún kanra wọn ó yá kí n máa gbé worowóró bẹ́ẹ̀ ẹ ṣe ẹ̀káre ó yá bá mi lùlù dàdà ń dídí báwọn ọ̀tá mi kí lù náà máa dún ẹ bá lùlù dàdà ń dídí fún wọn báwọn ọ̀tá mi ó jó dàdà ń dídí ní ọdún yìí ẹ ṣe àti worowóró àtòhún ṣẹ̀kẹ̀rẹ̀ àtàgógó àti lù ó yá ìbá tó ní kíkà ẹ tó ní kíkà ẹjọ́ tó wà ó ẹ̀káre olúgbòhùn mọ̀ pé bágbé bá ké lágbó ẹgbẹ́ rẹ̀ àgbà
bí kọ̀ǹkọ̀ bá ké lódò gbogbo ẹgbẹ́ rẹ̀ àgbà bákùkọ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ àgbà lóde ọ̀run olúgbòhùn o ẹ̀wí ayé bá wí lẹ̀gbà ọ̀run gbà èyí tí mo wí lónìí kó dàṣẹ àṣẹ mọ́nàmọ́ná níbẹ̀ lẹ́nu ọká àṣẹ gidigba níbẹ̀ lẹ́nu làkọ̀ṣẹ àti ti mọ́nàmọ́ná àti tèrè ọ̀yà ẹ̀ máa bọ́ sí i lẹ́nu. Baba. Kára olè baba. Kára olè. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ baba. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ baba. Kára olè. Olóhùndé. Baba. Ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní òjò. Mo rí i pé agbára tí mo tún fún ẹ o tún lójú èmi lọ. Ó yá dì mọ́ mi ojúlé. Bàbá Kúdọ̀rọ̀ ẹ má ṣe báyìí fún mi Elédùà ṣàánú mi. Ìyá wa ẹ yé sunkún wọn. Ó dá mi lójú pé nǹkan ò ní ṣe bàbá wa. Ìyá Kúdọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ẹ ṣe jẹ́jẹ́. Ìyá Kúdọ̀rọ̀. Bàbá Kúdọ̀rọ̀. Ìyá Kúdọ̀rọ̀. Ṣótán ṣe báwo ni bàbá ń bá yín sọ̀rọ̀. Bàbá Kúdọ̀rọ̀ bàbá Kúdọ̀rọ̀ bàbá Kúdọ̀rọ̀ ẹ bá wo bàbá Kúdọ̀rọ̀. Bàbá wa máa sọ wọn mọ́. Bàbá Kúdọ̀rọ̀ ẹgbà wá o. ẹ̀yà àdúgbò ẹgbà wá o. ẹgbà wá o ẹ̀yà àdúgbò ẹgbà wá o. Ọkọ mi o ń bẹ ìkùlé. Ẹ ǹlẹ́. Kí lẹ tún ṣe lẹ́ǹkùnlé? ń palẹ̀ mọ́ ìkùlé ni. Níṣẹ́ bí mo ní kẹ́ má máa ṣe wàhálà púpọ̀ ju ara ti ń dára gbà. Ọkọ mi bẹ́ẹ̀ ṣe wàhálà kí ló wá dé tójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ báwọn. Ìyá mi ṣe rí tójú mi tó kọ́rẹ́ lọ́wọ́ ẹ̀yin lẹ́fà. Bíi ti bò. Ẹ ṣe bí mo ṣàlàyé fún yín pé mo fẹ́ rí yín o ẹ bí mi léèrè pé ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ òun kọ́. Ọkọ mi síbí inú yàrá kan náà lájọ ń sùn. Ohun tèmi ó sọ fún yín rè òkú tẹ́ ẹ sí ẹsẹ̀ rẹ̀ ń bẹ́ ń ta o. Òkú wo mo sì. Mo fẹ́ rí mọ̀ ní bàbá mi ga. Ọkọ mi ò ní bàbá méjì bàbá ẹ̀ ọ̀kan bàbá ọdẹ náà ní bàbá rẹ̀. Bí ò bá yé yín ẹ jẹ́ n ṣàlàyé fún yín bàbá ti jẹ́ ó yé mi ṣe rí bí wọ́n ṣe pa bàbá mi àti bá a ṣe rìn dí àyìn bàbá ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Ọkọ mi ọmọ àfẹ́bí sínú kọ́ńjẹ ọmọ àfẹ́jà sínú pètè ẹ̀rín mi ìfẹ́ kó lọ lù bàbá rẹ ni ká pa ẹ bó ṣe pa bàbá rẹ kókó mi ní fojú sunkún rẹ. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́nu yá mi? Mo ṣe fẹ́ mi. Mo ti gbọ́. Ó ṣòro. Àṣẹ. Mi ò ní wá ẹ̀tì mo ti wá dáná kalẹ̀ dì ọ́ ìyẹn mo ti gúnyán mo ti rò ẹ̀fọ́ ọkọ mi ìṣó ó ṣòrire ọkọ mi èmi ní fojú sunkún rẹ ní fojú sunkún rẹ ọkọ mi. Ìyá ẹlẹ́mu èwo ni károdò asùn èmi lára alẹ́ òmu ìyá ẹlẹ́mu èéṣe baálé rẹ̀ ń bẹ ń lé ni. Ọ̀pẹ́lẹ́ngẹ́ ìwọ ni. Àwa ni. Ó tún ti dé. Ẹ mú wá. Àwọn ọ̀rẹ́ rẹ tó kó wá rọ ẹmú ń jọ sí o ò sanwó. O ti mọ̀ pé o jẹ gbèsè kan sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ò san. ń gbowó mi kí n tó tẹmu fún ọ. Wo bí tí gbèsè mi bá pọ̀ bí ebi kò ló èmi tí mo jẹ́ náà ní wá ṣé mo sọ fún wa pé n ó kù ni so oríkú lójú mi ni oríkú lójú mi. tá n ká àwọn àwọn tá tẹ. olórí ibú aláyé ń bí wá alókò mi lọ́rùn yàrá. gbogbo owó ọjà mi gbogbo tó kó tán àṣẹ mo ló fi hàn mu. lémi. báńkò wò mí. èmi. ìyá wa ẹ má bínú. ẹgbẹ́ kọ́. ó ká àbùkù. ìwọ bá wọ́n jẹ ọlá nǹkan tó ń jẹ lọ́dọ̀ mi ni o nǹkan tó kórù yìí ni o. ẹ ǹlẹ́ o. ẹ rà bàbá. ẹdú ẹ ṣe sùúrù kí ni ṣe yín.
ṣe rí pé ìsọdún lélẹ́yìí èmi tí mo ti gbà mí ẹ mú bí tí mi tí ìrówó ṣòwò torí mo jẹ́ èmi. èló lowó ọ̀hún. ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dógún. ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dógún èmi jẹ́ owó rẹ̀ ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dógún. ṣé kò jù báwọn lọ ọ̀dà ni ó fún yín. ẹ máa lọ owó yóò bá yín. owó mi bá mi lẹ́yìn. bẹ́ẹ̀ ni mo sọ. ẹ ṣé mo dúpẹ́. èmi jí owó rẹ̀ kó èmi jí owó